Mo kí àwa ọmọ Ọlọ́run wípé a kú ọjọ́ òní. Àlàáfíà Ọlọ́run yóò máa bá gbogbo wa gbé o ní orúkọ Jésù. Ìbùkún Ọlọ́run yóò wá ẹ̀mí àti rẹ rí nínú oṣù yìí. Oṣù yìí yóò jẹ́ oṣù ìdùnnú, oṣù àlàáfíà àti oṣù ìgbéga fún ọ ní orúkọ Jésù Kristi. Kí ló ohun tí mo fẹ́ kí a fi gbàdúrà lónìí? Òun ni mo pè ní aṣọ ògo. Aṣọ ògo. Bí Ọlọ́run bá wọ ènìyàn ní aṣọ ògo, ọ̀tá tàbí ìkà ènìyàn kò lè bọ́ o. Aṣọ ògo tí Ọlọ́run bá wọ ènìyàn, bó ti wù ká yóò lépa ẹni yẹn tó, bó ti wù ká yóò ṣèkà rẹ̀ tó, wọn ò lè bọ́. Ẹ jẹ́ ká kún ọ̀rọ̀ Ọlọ́run lẹ́yìn. Ká wo ìgbé ayé Jósẹ́fù. Bí àwọn ẹ̀gbọ́n rẹ̀ ṣe kórìíra rẹ̀ tó nítorí ìran ògo tí ó rí. Ọlọ́run ti wọ Jósẹ́fù ní aṣọ ògo látojú àlá. Àyànmọ́ Jósẹ́fù ti gbé ògo rù. Dandan ni kí ògo farahàn nínú ayé Jósẹ́fù o. Ṣùgbọ́n àwọn ẹ̀gbọ́n rẹ̀ ṣèbí aṣọ aláràbarà tí bàbá rẹ̀ dá fún ní aṣọ ògo. Torí náà wọ́n fi ẹ̀jẹ̀ ẹran yìí wọ́n sì dá padà fún bàbá rẹ̀ pé ẹran burúkú ti pa Jósẹ́fù jẹ. Ẹ gbọ́, bàbá dá aṣọ aláràbarà fún o túmọ̀ sí pé òun ni ó fún ní ògo. Ọlọ́run ni máa ń fún ènìyàn lógo. Aṣọ ògo tí Jósẹ́fù wọ̀ àtojú àlá rẹ̀ láti wọ̀ wá. Gbọ́ mi yé dáadáa. Gbogbo ìkà ènìyàn tí ó fẹ́ bú aṣọ ògo lé ọrùn rẹ̀, ọ̀run kó palẹ̀ wọn mọ́ ní orúkọ Jésù. Wọ́n pín aṣọ ọrùn Jésù náà. Wọ́n ṣe bí àwọn ti pín aṣọ ògo rẹ̀. Wọ́n bọ̀, wọ́n sì pín. Gbọ́ mi yé dáadáa. Gbogbo ẹ̀dá ènìyàn tó sọ wípé òní rógo lò láyé, iná palẹ̀ wọn mọ́ ní orúkọ Jésù. Ìwọ́lẹ̀ lè ka àwọn ìtàn yìí nínú Bíbélì. Ìwé àkọ́kọ́ bẹ̀rẹ̀ Bíbélì Genesis orí 37 títí dé orí 50 ló máa ti rí ìtàn Jósẹ́fù kà dáadáa, nítorí wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ògo, Ọlọ́run ni máa ń gbé ògo wọ ènìyàn. Ẹ̀dá kankan ò lè mú ògo fún ènìyàn láyé. Rí wípé ó kà á. Torí náà wá gbàdúrà dáadáa. Torí pé àwọn agbára kan wà tí máa ń fẹ́ kí ènìyàn sọ ògo nù. Àwọn agbára kan sì wà pẹ̀lú tí máa ń dìídì já ògo gbà lọ́wọ́ ẹni. Agbára ẹ̀ṣẹ̀ a máa já ògo gbà. Ọ̀tá ìdílé a máa bá aṣọ ògo lára ènìyàn. Àwọn ọ̀tá onílara. Bóyá bàbá rẹ̀ fẹ́yàwó méjì, wọ́n á ní a ti wo ìkọsẹ̀jáyé ọmọ ìyàwó pé yóò ṣe rere. Wọ́n wá wò ó dáadáa. Wọ́n sọ pé kàkà kí eku má jẹ sèse, wọ́n ṣe àwàdànù. Wọ́n wá gbé aṣọ ògo tí ọmọ ìyàwó, wọ́n gbé sọ́rùn tí ọmọ tiwọn. Ìkà ènìyàn á máa pààrọ̀ aṣọ ògo lọ́rùn ènìyàn. Pariwo àdúrà. Aṣọ ògo mi tí ayé fi yí ẹrẹ̀, ẹ̀jẹ̀ Jésù bá mi fọ̀ mọ́ ní orúkọ Jésù. Sọ di àdúrà. Aṣọ ògo mi tí ayé fi yí ẹrẹ̀, ẹ̀jẹ̀ Jésù bá mi fọ̀ mọ́ ní orúkọ Jésù. Ó gbọ́ bí a ti ń kọrin yẹn ni. Ó ní èmi ológo nìyí, Olúwa gbógo mi fún mi.
èmi ológo nìyí, Olúwa gbógo mi fún mi. Àwọn kan ti ṣèkà, wọ́n ti gbógo mi fọ́mọ wọn. Àwọn kan ti ṣèkà, wọ́n ti gbógo mi fáyà wọn. Èmi ológo nìyí, Olúwa gbógo mi fún mi. Pẹ̀lú ìkanra sọ wípé ògo mi tí ayé fi ń ṣòwò, Olúwa gbà fún mi ní orúkọ Jésù. Wá gbọ́ àdúrà yẹn pẹ̀lú ìkanra ní orúkọ Jésù Kristi. Ògo mi tí ayé fi ń ṣòwò, ẹ̀dákẹ́dá ènìyàn kí ènìyàn tó fògo mi ṣòwò nínú òkùnkùn, Olúwa gba ògo mi fún mi lọ́wọ́ rẹ̀ ní orúkọ Jésù. Pariwo pé orúkọ Jésù dáadáa, torí orúkọ Jésù lè ṣọ́ agbára ni. Àwọn olóró sáwọ bẹ̀ wọ́n sì rí iye. Pariwo dáadáa, torí pé a ti kọ́ wípé orúkọ Jésù nìkan òun ni agbéga tí a sì fún lórúkọ tó ju gbogbo orúkọ lọ. Orúkọ Jésù lè gbà ọ́. Pariwo orúkọ Jésù. Gbàdúrà yẹn. Gbogbo ìka ènìyàn tí ó fògo mi ṣòwò ní ìjọba òkùnkùn nínú ẹgbẹ́ wọn, orúkọ Jésù. Jésù Olúwa wa, àmín. Wá pariwo àdúrà lẹ́ẹ̀kan sí. Wá wípé aṣọ ògo mi èyí tí ayé tì mọ́lẹ̀ tí wọn ò jẹ́ kí n rí wọ̀. Gbọ́, ọmọ kan ni ó ra aṣọ tuntun nígbà ọdún. Òbí rẹ̀ ló rà fún ó, ṣùgbọ́n ó ṣe àwọn òbí rẹ̀. Wọ́n wá ti aṣọ yẹn mọ́lẹ̀. Wọ́n ní ò ní wọ aṣọ ọdún. Ó dùn ọmọ yẹn débi pé ó sunkún dáadáa. Gbọ́ mi, ohun tó lè mú kó dùn ọmọ yẹn pé kò ní wọ aṣọ ọdún. Ìwọ náà wá pariwo pé gbogbo agbára ò fẹ́ kó rí aṣọ ògo wọ̀, ọ̀run palẹ̀ wọn mọ́ ní orúkọ Jésù. Ọ̀run palẹ̀ wọn mọ́, ọ̀run palẹ̀ wọn mọ́, ọ̀run palẹ̀ wọn mọ́. Gbogbo agbára tó fẹ́ kí n rí aṣọ ògo wọ̀, ọ̀run palẹ̀ wọn mọ́ lónìí ní orúkọ Jésù Kristi. Àmín. Pariwo aṣọ ògo mi tí orogún ìyá mi bọ́ sọ́run ọmọ tirẹ̀, ọ̀run gbọ́ padà sọ́run mi ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù, aṣọ ògo mi tó orogún ìyá mi bọ́ sọ́run ọmọ tirẹ̀, ọ̀run bọ́ padà sí ọ̀run mi ní orúkọ Jésù. Ọ̀run bọ́ padà, ọ̀run bọ́ padà, ọ̀run bọ́ padà ní orúkọ Jésù. Jésù Olúwa. Ilẹ̀kùn ògo tí ayé tì mọ́ mi, ọ̀run ṣí ní orúkọ Jésù Kristi. Ilẹ̀kùn ògo tí ayé tì mọ́ mi, ọ̀run ṣí, ọ̀run ṣí, ọ̀run ṣí, ọ̀run ṣí, ọ̀run ṣí, ọ̀run ṣí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Pariwo eléyìí dáadáa wípé Ọlọ́run mi ò bọ́ aṣọ ìdààmú kúrò lọ́rùn mi. Wọ̀ mí ní aṣọ ògo, wọ̀ mí ní aṣọ iyè, wọ̀ mí ní aṣọ ọlá ní orúkọ Jésù. Àdúrà ní orúkọ Jésù. Pariwo àdúrà yẹn dáadáa. Olúwa bọ́ aṣọ ìdààmú kúrò lọ́rùn mi. Wọ̀ mí ní aṣọ ògo, wọ̀ mí ní aṣọ ògo, wọ̀ mí ní aṣọ ògo. Jésù Olúwa wa. Àmín. Sá fún ẹ̀ṣẹ̀. Àdúrà rẹ ti gbà. Yóò dára fún ọ. Thank you.